Ìgbà tí ìpè Olúwa badun, James Milton Black ni ó kọrin yìí. A bí James Black ní ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 1856 ní ìlú kékeré kan ní New York. Ó jẹ́ ẹni tí ó fẹ́ràn láti máa kọ ewì. Bí ó bá sì ti ń kọ ewì yìí ni ó máa ń sọ ọ́ di orin. Bákan náà, ó lọ sí ilé ìwé tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ nípa orin. Èyí mú kí ó mọ̀ nípa orin kíkọ àti dùrù títẹ̀ dáadáa. Ó padà di olùkọ́ tí ó ń kọ́ni nípa orin. Ọmọ ìjọ elétò ni, ó sì jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi nínú ìjọ yìí. Orin ni ó fi máa ń bẹ̀rẹ̀ ètò ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ní kíláàsì rẹ̀. Orin ló sì máa fi ń parí láti pe ọkàn àwọn ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin wá fún Kristi. Ní ọjọ́ kan, ó ń kánjú láti lọ sí ilé ìfìwéránṣẹ́. Ìkánjú yìí mú kí ó gba ọ̀nà àbújá tí yóò tètè jẹ́ kí ó dé ilé ìfìwéránṣẹ́ náà. Bí ó ti ń lọ ni ó ṣàdédé rí ilé àwọn ènìyàn tí wọ́n jẹ́ aláìní tí ìyà sì ń jẹ wọ́n púpọ̀. Òǹkọrin yìí tún yíjú sí ẹ̀gbẹ́ kejì rẹ̀. Ó tún rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀mùtí rẹpẹtẹ tí wọ́n ń jayé ìjẹkújẹ níbẹ̀. Níbí yìí ni ó ti ṣe alábàápàdé ọmọbìnrin kékeré ọmọ ọdún 14 kan tí ó ń gbálẹ̀ níwájú fàrándà ìta wọn. Ó bá a sọ̀rọ̀ láti máa wá sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Ojú ọmọbìnrin yìí pọ́n. Lẹ́sẹ̀kẹsẹ̀ ọmọbìnrin yìí bẹ̀rẹ̀ sí sọkún. Ó sọ pẹ̀lú omijé pé òun kò ní aṣọ tí ó dára tí òun lè wọ̀ lọ sí ilé Ọlọ́run wọn. Èyí mú kí James Milton sọ fún ìyàwó rẹ̀. Ìyàwó òǹkọrin yìí wá lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ó jẹ́ onígbàgbọ́ bíi tirẹ̀. Ó gba aṣọ díẹ̀díẹ̀ lọ́wọ́ wọn kún tirẹ̀ láti fi ran ọmọbìnrin yìí lọ́wọ́ kí inú rẹ̀ lè dùn, kí ó sì lè máa gbà láti darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wọn nínú ìjọ elétò yìí. Nígbà tí ó di ọjọ́ ìsinmi kan, ó tó àkókò tí òǹkọrin yìí máa ń pe orúkọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi kọ̀ọ̀kan. Bí ó ṣe pe orúkọ ọmọdébìnrin yìí, kò gbọ́ ìdáhùn kankan. Ó tún tún orúkọ yìí pè, kò gbọ́ ìdáhùn kankan. Òǹkọrin yìí wá rí i pé ọmọdébìnrin yìí kò wá lọ́jọ́ náà. Inú òǹkọrin yìí bàjẹ́ gidigidi. Ó wo inú ìwé orin tí ọ̀pọ̀ àwọn ẹgbẹ́ òun ti kọ sẹ́yìn, kò rí orin tí ó bá ìṣẹ̀lẹ̀ ìjákulẹ̀ yìí mu. Ó wá wọnú ilé rẹ̀ pẹ̀lú ọkàn ọgbẹ́, ọkàn tí ó ga. Òǹkọrin yìí jókòó lórí ìdúró rẹ̀. Ọ̀rọ̀ orin yìí wá sọ́kàn rẹ̀ lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ pé gbà táwọn tá a ti gbàlà yóò péjọ sókè odò náà, gbà tá à ń porúkọ lọ́hùn wọn wà bẹ́ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó gba ilé ọmọdébìnrin yìí lọ láti bíi pé kí ni ó fà á tí o kò fi wá dáhùn orúkọ rẹ̀. Ó dá òǹkọrin yìí lóhùn pé òun ní àìsàn òtútù àyà, òun kò tilẹ̀ gbádùn rárá ni kò jẹ́ kí òun lè wá dáhùn orúkọ òun. Àìsàn yìí gba ẹ̀mí ọmọdébìnrin yìí lẹ́yìn ọjọ́ 10 tí òun àti òǹkọrin yìí pínyà. Orin yìí rán wa létí láti máa palẹ̀mọ́ fún ọjọ́ ìdájọ́, èyí tí ó ní ẹ̀rù púpọ̀. Ọjọ́ yìí ni ìpè Ọlọ́run yóò dún, tí ohun gbogbo nínú ayé yóò wá sópin. Dájúdájú, ayé yìí yóò kọjá lọ. Ayé titun àti ọ̀run titun yóò wá farahàn. Ògo Ọlọ́run yóò sì mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́, nítorí pé kò ní sí ẹ̀ṣẹ̀ nínú wọn. Ọjọ́ yìí ni olúkúlùkù wa yóò gba èrè iṣẹ́ rẹ̀ tó ti ṣe láyé, ìbá ṣe rere tàbí búburú. Ọ̀rọ̀ àwọn kan yóò dayọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn mìíràn yóò já sí òfò, ìtìjú àti ìdálẹ́bi. Fún ìdí èyí, olórin yìí kò fẹ́ kí a ṣègbé bí kò ṣe pé kí a tún ìgbàgbọ́ wa ṣe kí ọjọ́ Olúwa tó dé. Àdúrà mi ni pé àti èmi àti ẹ̀yin, orúkọ wa kò ní di àwátì lọ́jọ́ náà. Ẹsẹ̀ kìíní orin yìí tọ́ka sí ohun tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ ìdájọ́, nígbà tí àwọn ẹni ìgbàlà yóò péjọ sókè odò lọ́hùn tàbí gba èrè iṣẹ́ wọn. Olórin yìí wá ń fi tọkàntọkàn gbàdúrà pé nígbà tí Jésù Kristi bá ń pe orúkọ àwọn tí ń bẹ nínú ìwé ìyè, kí òun lè wà níbẹ̀. Ẹsẹ̀ kejì mú dá wa lójú pé àwọn òkú mímọ́ yóò jí dìde lọ́jọ́ náà. Bákan náà, àwọn àyànfẹ́ nínú Jésù Kristi yóò péjọ nílé àti lọ́run láti farahàn níwájú Olúwa. Ó wá mú dá wa lójú pé nígbà tí wọ́n bá ń pe orúkọ òun lọ́jọ́ náà, òun ó farahàn láìsí ìdíwọ́ kankan. Ẹsẹ̀ kẹta gbà wá níyànjú láti ṣiṣẹ́ rere f'Olúwa ní gbogbo ọjọ́ ayé wa. Ká tún sọ̀rọ̀ ìfẹ́ àti ìtọ́jú Olúwa
lórí ayé wa fáráyé gbọ́. Lákòótán òǹkọrin yìí fẹ́ kí a ronú sí ìgbé ayé wa pé nígbà tí a bá fi ayé òṣì yìí sílẹ̀ a ó dúró níwájú Olúwa fún ìdájọ́. Ègbé orin yìí ń fi ọkàn gbàdúrà kíkankíkan pé nígbà tí ìpè bá dún tí Jésù Kristi Olúwa bá ń pe orúkọ àwọn tí a gbàlà kí òun lè wà níbẹ̀ láti dáhùn lọ́jọ́ náà, kí òun má ṣe di ẹni àwátì. Ẹ̀kọ́ tí orin yìí kọ́ wa, orin yìí fi yé wa pé ọjọ́ Olúwa ọjọ́ ẹlẹ́rù dájú. Ó kọ́ wa láti máa palẹ̀mọ́ fún ọjọ́ tí Olúwa yóò dé. Orin yìí kọ́ wa láti yàgò fún ẹ̀ṣẹ̀ pátápátá. Bákan náà ó kọ́ wa láti máa ṣiṣẹ́ rere f'Olúwa dáadáa. Ó tún kọ́ wa kí a lè dúró ṣinṣin láì yẹsẹ̀ nínú ìgbàgbọ́. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ àti orin yìí, má ṣe fi ìgbàlà rẹ ṣeré rárá. Dákun di ọ̀rọ̀ Jésù mú ṣinṣin, nítorí pé a kò mọ ìgbà tí yóò padà dé lẹ́ẹ̀kejì. Máa ṣọ́nà kí o sì máa gbàdúrà bí a ṣe ń ṣí ìwé orin wa tí a sì jọ ń kọ orin yìí papọ̀. Ayé bá dópin tíṣẹ́ wá sí parí nìyí, bàtà pé